أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشعهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. بنعمة من الله وفضله لم يمسسه سوء واتبعوا رضوان الله والله ذو الفضل العظيم. الله أكبر الله أكبر إن دين محمد وكتابه أكوى وأكوى مكيلا وكتابه أكوى وأكوى مكيلا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الإنسان من نطفة وخلق كل شيء، والصلاة والسلام على أشرف المرسلين إمام المتقين سيدنا محمد وعبد الله وعلى آله وصحابه وكل ما تلا على دربه الى يوم الدين. امين. رضي الله عن ارواح شيوخنا في هذه الطريقه باريا من مؤسسها الشيخ احمد التيجاني الله تعالى والى كلهم جميعا، خاصه الى مولاي المحسن فضل شيخكم لكي رشيق الغنيه والى استاذي الشيخ مرتضى احمد الله تعالى. ربي أودعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وعن عمل صالح الترضى، وادخلني برحمتك في عبادك الصالحين. أدعوكم فون ولون الحمد لله. أدعوكم أنتي أبا موري ولون كدوكو دادا الحمد لله. أفي النبي ومحمد صلى الله عليه وسلم abi ki olohun oba to da gbogbo eda oba to da eniyan to da ranko to da gbogbo n toju ri atin toju ri oba na ni ada ope fun alhamdulillah abi to olohun abi ki o ti se re agba nabi wa muhammad sallallahu alaihi abi da nabi abi ki o gbe mi ali olohun patapata lai deni kan si ya allah taala la da ta leja awa ki mu la al muaki aki olumu wa sona الشيخ الشيخ المحسن فضل الشيخ ام الكير الشيخ رضي الله تعالى عزيزنا بكي استاذ الشيخ مرتضى احمد رضي الله تعالى عنه اري يجبي تواتي اونتي اون يوجو اري بي ان سو نيبا اون اونتي ندا وهلا له نينو اسن اسلام ti fi di pe musulumi o gbara awon ye mo to ti di pe musulumi ba yo awon lona ati kon ma wo pe ijo ile ti wa o ba di pe won da won kan wo ni wo wi pe awon eleyi awon alubidia ni won awon nina ni won latara awon nkan kan kan ti won so pa n se ti won fi wa so wipe niba ti se yoo wona ẹsìnkì pé àmọ kínní ọ̀nì lẹyọ kankan nínú méjèèjì láta látìrìtì ẹgbẹyọ kankan náà là ń mu. A ti sọ̀rọ̀ nípa tálákọ̀ọ́kọ́ tí ń ṣe àlùwọ̀sífà èyí tó jẹ́lẹ̀ kejì náà ni sọ̀rọ̀ àtúlìfà tí ń gbẹ ní bá ṣe sọ̀rọ̀ àtúlìfà tí yóò wọná.
Iketana ni kolu radiyallahu anhu le ghayr sahaba. Kenya shi radiyallahu anhu fente ji sahabi ya nabi. Fente ji sahabi. Kweni ba shi radiyallahu anhu funya kan. Iwo na. Iketana ni ikerina ni al-inhina le tahiyya. Kata koko vikinya. Kwenye ni ba shi inani. Ito jele ka runa ni al-ghina ul-islamiya kakori esin. Kakori. Kuda kujong islamu. Oni to ba ti jewongi. Gbogbo orin pata eni ba ti ko yowo na eyi to jele ke fa na ni al istimalu tasbih awe at tasbihu bil musabbaha ka si afomo fọlọhun pelu pa nlo ntan pe ni tesuba eni le ba ti lo yowo na eyi to jele ke je na ni athawbu awe sirwalu ke ya wo sokoto abajo na ni ko wa gun debi ko ko se re wọ́n lẹ́ni bá ti lù ú bẹ́ẹ̀ tí kò ṣe kí bí àsìkòtò rẹ̀ fò sókè tó ti ṣe bí díà yóò sì wọ̀ náà ìtọ́jẹ́lẹ́ kẹjọ náà ni mọ́síkòlùwájú ì bá dàdùà ká fọwọ́ bọ́jú lẹ́yìn tá a bá ṣàdúà tán àwa fọwọ́ rẹ̀ fi pa ojú ká fọwọ́ pa ojú lẹ́yìn tá a ṣàdúà tán pé wa ni àmì fọwọ́ pajú wọ́n lẹ́ni bá ṣe léyìí náà ni ìtọ́jẹ́lẹ́ kẹsàn-án náà ni kọ́ọ̀lù inna allaha fi kulli makan kí ẹ máa sọ pé ọlọ́run gbogbo òbí ló wà wọ́n lẹ́ni bá ti sọ bẹ́ẹ̀ yìí náà ni ètò jẹlẹkẹ wa ni mólídì nàbí wọn lẹni bá sọjọ bí ànàbí yóò wọn náà ẹlẹkọkànlá ni asọmú fìṣàrí rajab wa ṣàbàn kéèyàn gbààwẹ lóṣù rajab àti ṣàbàn táwọn àgbàlagbà ń pè ní àwẹ arúgbó wọn lẹni bá ti gbà iná wí. Ètò jẹlẹkẹjìlá náà ni àtọ̀rí kọ́tù sofiya wọn lẹni bá ti ṣe sufi pétọ̀ èmi náà mo ti jọ ẹni sufi lónìí o wọn lẹni bá ti ṣe sufi iná ni wí. Ẹ gbà wọn kan méjèèjì láì lára fẹ́ sọ̀rọ̀ lé lórí àti wá sọ̀rọ̀ nípa wàzífà àti sọ̀rọ̀ pa sọ̀látò ìfàtí àti sọ̀rọ̀ pa ẹlẹ́kẹta kéèyàn sọ̀rọ̀ dẹ́lọ́ ni o àti sọ̀rọ̀ pa ìlìhìnà tí ń ṣẹlẹ̀ kẹrin àti sọ̀rọ̀ pa àlìgìnà àlì ìsìlámìyà ń pa ohun kíkọ tí ń jẹ́ ẹlẹ́kàrún àti sọ̀rọ̀ nípa ìsìlámìyà tẹ̀síbẹ̀ kéèyàn lo mọ̀sábáhà kéèyàn lo tẹ̀súbà tí ń ṣe ẹlẹ́kẹ fàkọ́nù a ti sọ̀rọ̀ nípa ẹlẹ́kẹ̀jẹ náà tí ń ṣe kéèyàn wọ ṣòkòtò kógùn débi kókósẹ̀ a ti sọ̀rọ̀ nípa rẹ̀ èyí táwọn amúlé náà lẹ́lẹ́kẹ̀jọ tí ń ṣe mọ́síhùn ìwájú ì bá dàdùà ká fọwọ́ pa ojú lẹ́yìn tá a bá ṣàdúà tán tó àwọn táwọn wí yìí wọ́n lẹ́ni bá ti ṣe bẹ́ẹ̀ iná ni pé bí díà ni èèyàn ṣàdúà tán wá ní àmì ló bá fọwọ́ bọ́jú ló fọwọ́ rẹ̀ pa ojú wọ́n lẹ́ni bá ti ṣe bẹ́ẹ̀ iná méje ni ó wọ̀ bódà láyà ẹ bá jẹ́ àwa wo eléyìí la fẹ́ wù lálẹ́ yìí pípé tọ̀yìn jẹ́ tíyàn bá ṣàdúà lóòótọ́ bí yẹn bá fọwọ́ àdúà fi bọ́jú ìjọ ń tọ̀hún wọ̀ ọ́nà tó yẹ pé àwọn tá à ń sọ yìí àwọn náà ń kún dalẹ̀ kí ó lẹ̀ àwọn náà sì ń kó àwọn ọmọ ìyẹn lò bí yóò fi kíyèsí wulẹ̀ kí wò lọmọ rẹ ń lọ torí wípé wọ́n bá lọ wulẹ̀ kí ó bẹ̀ kọ́dà bó délé kàápọ̀ bí lé mọ́ torí inú àṣà tí wọ́n ní pé wò gbúdọ̀ tẹ̀ fún yàn ẹni bá ti tẹ̀ fún yàn yóò wọ náà ni ẹ pinnu àṣà wọn náà nù ni ẹ bá jẹ́ àwa wọ ọ̀rọ̀ yìí wípé bí yàn bá bọ́ bọ́jú ǹjẹ́ yóò wọ náà ǹjẹ́ yóò wọ náà àkọ́kọ́ náà káwọ́kọ́ wo ohun tí ń jẹ́ wájú iwájú ojú báyìí lọ́dọ̀ ọlọ́run fúnra rẹ̀ ọlọ́run kàákún pípọ̀ ọlọ́run kan tá à ń pè níwájú ọlọ́run kàákún pípọ̀ ọlọ́run a máa sábà gbé síwájú ọlọ́run a máa sábà gbé síwájú tó bá débi ọ̀rọ̀ nǹkan tábà lọ sínú alukuhan nígbà tó lọ́run fẹ́ mú ọ̀rọ̀ àlùwàláwá tábà lọ sínú súrátùl máídà ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa àlùwàlá ńbẹ̀ inú súrátùl máídà àyà kẹfà ọlọ́run ọba ní. Bismillahir Rahmanir Rahim. Naam. Ya ayyuhalladhina amanu idha qumtum ilas salati faghsilu wujuhakum wa aydiyakum ilal marafiqi wa musahu bi rusikum wa arjulakum ila al-ka'bayni
Olorun ba n so nipa ba ti ma salu ala ninu alquran alkarim ya ayyuhalladhina amanu Olorun ba ni mo pe eyin te gba emi Olorun ba gbo lododo iza kumtu ila salati Olorun ba ni bi o ba di pe asiko ohun to te fe lo ki ohun fagisilu ojo akun Olorun ba ni e kokko fo oju yi se pe ibe Olorun pe darugo oju ngba to Olorun ba o gbe aluwala ni ti e Olorun ba ni oju ni e ti gbe fagisilu ojo akun lo bi je pe ninu afaro idelodo ninu afaro idelodo oju nbe nbe awon kan to je oran eyan nu aluwala to gbe oran yen ni ke yan fo oju ko bo oju oran yen ni ninu aluwala to Olorun fun ara re lo wi be iza aluwala lodo te lo so la ti fa oju ni e ti bere oju akun oloju ni e ti bere to tun mo si pe Olorun kan tan pe ni aluwoju Olorun ba ka kun pin po Olorin fagisilu ojo akun Olorin e boju yin fagisilu ojo akun we se wan da ka won to ku wa idea kun leyin ke ko la ni mo wa fiki wa musahubi usikum wa arjula kum lil kabaini Olorin ba se wan da ko gun ile kankan o wa da oko apa o ni esun na e fo apa yin leyin gba te ba fo oju tan wa arjula kumi lalika beini wa in kuntu wa gisilu oju akun wa idi akun ile marafiki wa musa o bi o Olorun ti daruko ori ipe e wa pa ori yin le te ba pa ori tan ni ese se wa lo si bi wa arjula kun ilalika ke wa fo ese yin titi de bi kokuse Olorun ese wa daruko kokuse Olorun wa daruko oju ka fo oju ka fo oju wa lona ba na ko gbe si waju ni bi ka salu ala wa in kuntum junuban ona ba ni te ba ona wa e ma wo bi ti mu lo mo fe mu de bi ibi to lo ti wa so ni pataya mo mu ni o lawa iki wa gun ha ona ma nbo ni bo Olorun wa ni wa in kuntum junuban Olorun ba ni bi be ba ni janaba lara eni janaba lara e sa fomo Olorun tun ti wo bi iwe ni benni o ti wo bi goslu e gbo o ti wo bi goslu ti kuro ni wo do o ti wo bi al goslu goslu ha Olorun ni ewe wa in kuntum marida aw ala safarin aw jaa ahadu minkum min al gaiti Olorun ba wa ni wa in kuntum marida bo ba je ko ba wa re yin are kan mu yin lara ti o le mu yin se aluwa la olomi boya kini kan se yan lara bi egbo kan lomi o gbudo de be to de je egbo to lagbara namu Awo wa in kuntum marida awa la safarin abe nbe lori irin ajo kan to se wipe e omi nibe e to rin ajo ti o si omi ti o fi salu ala awo ja ahadun minkum min al gaiti abe to lo nu le gbe to lo ya gbe abo si lo o lo se ga abo lo to ni abi o se nkankan o wa n pada bo wa ngba to wa de ko wa omi ti o fi salu ala Aola masitumu nisa'i falamu tajidu ma fatayamamu Aben to fowo pa obirin re egbo Aola masitumu nisa'a falamu tajidu Aben to fowo pa obirin re to rawon kankan nbe to ye pe o ba lu alaje egbo àwọn kan bẹ tó gbó ba àlùwàlá jẹ ẹ tó ti ṣàlùwàlá tó wà lọmọbìnrin àtà tó fi wá dà sára àlùwàlá ti bàjẹ àbíyàn fọwọ́ kunjú ara bí ojú ara ti ti ẹni àbójú ara ẹni kejì rẹ tọjọ fẹ́ ọ sílé bí ọkọ àbíyàwó yìí tó bá ti mú ọwọ́ ti kan ojú ara àlùwàlá ti yẹn bá ṣe ti bàjẹ ìyẹn wá lálùwàlá lára ó ti wá bàjẹ
wa omi olorun ba ni wala takidu ma fatayamamu suidan tayiban olorun ba ni fatayamamu suidan tayiban olorun ba n te ba ti wa omi te fi salu ala e se tayamamu pelu iyepe to ba mo famusahu e ma wa ko ti mo lo nu ka se kini o ka se tayamamu pelu iyepe to ba mo olorun ni e lo iyepe to ba mo ikum olo ma te ba lo yepe to ba mo ni e ma wo wa to le so ni pa ti daya momo na ibi ta ti lo yepe o ta ti lo yepe bi salu ala o ngba to lowo tun mu yen na wa ki lo ko gbe wa o famusahu bi wujuhikum olo ba ni etu e pa oju yi famusahu bi wujuhikum e fi yepe yen bi pa oju se gbo lohun ko yoju ku o Allahu akbar bi o ba daya momo lẹgbọn to ba gbọ le to ba gbọ le iyepe to ti mọ tan to ba gbọn owo nunu oju na ni o ti ti oko bere famusahu bi ujuhikum olohun wo pe wea ah to ba le pe iyepe di aro kun lo re ko to lo wo loju hun olohun ka oju kun to da extend pe hun to ba jalu aro ni iyepe gan oju na le ti bere amọ hun o bi o ba sa lo ni iyepe o fe ni pe o gbọn onu daada ko to fi gbọ po oju amọ pe e mo iyen le gbọn onu ngba mi ti o le bi o ti ton be ti e ko de se bu tẹ́lẹ̀ kò sí ọlọ́jù ọlọ́run wáwò yẹn pé bíyá pé kínní ó sọ pé ojú yẹn náà ni ẹ ti bẹ̀rẹ̀ tó ọlọ́run ní tí ó fẹ́ fi ṣe. famusahu bi wujuhikum wa aydikum minhu ma yuridullaha liyaj'ala alaykum min harajin walakin yuridu litahirakum wa waliyutimma ni'matahu alaykum la'allakum tashkuru olaba ni efo efo oju e pa oju e ba pa oju to e fowo aydikum e gbe ta ba wo awon oro olohun oba yi in da lori wi pe oju yen pataki ni ninu aluwala oju olohun wa ko gbe wa pe yen ti be aluwala nigba to de bi taya momu oju on lo ti gbe wa pe ti o ko bere anabi lo se se fi ka fowo fi fun ka fowo ka yo nunu ka fi mu anabi lo fa won yen kun sallallahu alaihi wasallam pe ibi to lo ba ti bere alo lati e oju ni anabi la o pe a iya lata to wa n tata abi eni to n lo ta awon eyan abi eni to tele se obuke to se lo ta ton ti won ti fowo nun ko ta fe lo salu ala a gbo soju lu jiji a oju le baje anabi fi wa o pe hun e ma gbe lati owo anabi lo je pe sunna la won ye sallallahu alaihi wasallam awon sunna na le odo ni baba wo a gbo lo fa re kan ta n pe ni aluwaju olohun kakun to inu alukani la lo ni a lo wo fodilu aluwaju yi ni pe to ola ti n be fun oju la ko lo wo inu alukani to on wa ni ka bo bo ju pe ko sinu esin a bede atun dola latun olona anu ni eni ba se wa wona a la ilaha illallah e ma ke se o kadisi anabi ni a ma n le da won lebi lo titi bismillah ka e le da won lebi lo titi pupo onu to n da muslim loni pupo onu to n da muslim loni afa ni allah akbar o ata e lomi to ti pe loni mimo sugbe sile lomi allah isu to lon won saye ni won wa bi oni mimo ni ite pon na ti o ti le se larubawa òun náà ti lè ṣe kínní kan ó ti ṣe tíyà lóríṣiríṣi wọn bá pé àǹfààní ọ̀rọ̀ tó náà bá ti sọ ọ̀rọ̀ ni àwọn àdìsí yìí wọ́n pé àdìsí tó ti sọ ààrẹ ni pé àdìsí àdìsí ń sọ híhùn àwọn kan sì déwọ́n ó sì ní eléyìí kò wọlé dọ̀rẹ́rìfò ni. ọgbà wọlé. à ń bọ̀ sí àwọn àdìsí eléyìí ti rí òun ní sọ pé dọ̀rẹ́rìfò ni tó àwọn àdìsí ń sọ híhùn tí n fi represent ọ̀rọ̀ tí n fi ṣe ọjà fún ọ̀rọ̀ náà ẹ hadisi àkọ́kọ́ tìrìmìsì yìí ló gba hadisi ọ̀hún wa ani umar wa diya lahu anihu
látọ̀dọ̀ umar lọ̀rọ̀ náà ti wáyé. kọ́ọ̀là. umar ò ní. kánà rasulillahi sallallahu alayhi wa sallam. izawọ̀fà yàdéhì fi dùn áì. umar radiyallahu anhu. umar ló sọ̀rọ̀ yìí ó lára bí wa muhammad. ó lànà bí ò ní gbọ́wọ́ yẹn lọ́ọ́lẹ̀ àyàfi ìgbà tó bá fọwọ́ méjèèjì fi pa ojú. ní gbogbo ògbátánà ìgbà ti tẹ́wọ́ àdúrà ànábì gbọ́wọ́ yẹn lọ́ọ́lẹ̀ àyàfi ojú àwù. ta ló sọ̀rọ̀ yẹn. àtìrìmìzì umar. tàbí umar ló sọ̀rọ̀ yẹn. umar sì kàn jẹ́ ẹjọ́ sọ̀rọ̀ tẹ́ sọ pé kò sọ bẹ́ẹ̀. tọ́lá wọn tó súnmọ́ nábì ni dáadáa. ó kọjá ní joseph tó wá ní pé kò rí bẹ́ẹ̀. ẹ̀ ń dá tánà bíi david amiru lè mọ̀mí ni ó mọ̀ ọ́bẹ̀rẹ̀ kọ́tọ́ ẹja lọ́ọ́ di aláwọ̀ á nìyó. amiru lè mọ̀mí ní nana bíi pé ìwọ lórí ogbó mọ̀mí ni ogbó olùgbọ́lọ́gbọ́ ó mọ̀ ọ́ ni. torí tọ́ ọ bá ṣẹlẹ̀ tó bá lágbára tí gbogbo sàábí bá fẹ́ yarí tán ó mọ̀ ọ́ nìkan ni ò ní yarí. abubakar abubakar. bí umar ti jẹ́ ni tó le tó lànà bíi pé amiru lè mọ̀mí ni pé ìwọ yìí aṣíwájú gbogbo olùgbàgbọ́ ni ìwọ umar. ànábì fún ara ẹ̀ ló fún bẹ́ẹ̀. umar wa ni ànábì ò ní káwọ́ lọ́dẹ láyé níbi àdúà àyàfi kó fọwọ́ yẹn pa ojú. tirimizi ló gba hadith niwa ó ń bẹ nínú sunanu tirimizi hadith 3714. tábà wọ àdísì kejì aisha ló wí àdísì eléyìí. naamu. ani aisha ta wadi allahu ani ana nabiya sallallahu alayhi wa sallam. naamu. kana iza awe ila firoshi iko le. ẹ̀yà aisha aisha ó ní ànábì wa muhammad ṣàgbéyàwó ànábì nù ni o tún kọjá pé sọ pé ẹnìkan lásán ló sọ ìyàwó ànábì tí ń bá ná tẹ́gbọ́dọ́ ń sùn lọ́tọ́dọ́ ń sùn lọ́dọ́ ń jí ni. aisha ló wá sọ̀rọ̀ yìí. kánà iza awe ilà firoshi iko le. ó ní tànábì bá ti ń gbèrò àti lọ sùn kula ìyàwó rẹ ní gbogbo alalẹ pátá gbogbo alalẹ. jamaa kafe ii. ilalala gbogbo alalẹ pátá yẹn ni pé anabi imu ni lazi mi ni umu ni lazi ya gbogbo gba ma ṣe gini ṣe wọn kàn wọn ni lazi yẹn ni pé ntẹ yẹn ma ṣe gbogbo gba. ìzáwé ilà firoshi kulalẹ. ẹgbẹ́ kula lolo ní gbogbo alalẹ kò ṣe kébé yáa kankan anabi máa ń ṣe bẹẹ gbogbo tánà ìbá ti fẹ́ lọ sùn ó ti mú lára èèyàn tó tó bá fẹ́ lọ sùn ìmọ̀ à ń ṣe kíní kankan nìkan náà. jamaa kafe ii. anabi yóò pa ọrẹ méjì pọ báyìí. súnmọ́ na fàkà fi hìmọ́ fàkọ́rà fi hìmọ́ kò lè wà láàrú ahadu. anabi yóò wá tẹ́wọ́ rẹ̀ kó bá tẹ́wọ́ rẹ̀ tẹ́ yóò bá tẹ́wọ́ rẹ̀ tẹ́wọ́ rẹ̀ síbẹ̀. kò lè wà láàrú. ìpè kò lè wà láàrú. sọmẹdù lámú yẹlídì wà láàrú yóò ládì. wà lámú yẹ kò láàrú kò wà ní àádú. anábí ó kékeré ọláwù sí àtẹlẹwọ rẹ méjèèjì tó bá kékeré ọláwù tó ń bọ. wàkúlẹ̀ àrùn tóbi rọ́bì falákì. yóò kíkẹ́ súra tó lè falákì náà pé. mú ṣẹ́rì mọ àlákọ̀. wà mí ń ṣẹ́rì gáàsì kéde ìta wàkọ́bà. wà mí ń ṣẹ́rì mọ àtà ti fèlè lókọ́dì. wà mí ń ṣẹ́rì hásì dé ìta àṣàdá. odi mélòó odi méjì anábí ó kékeré ọláwù yóò so papọ̀ mọ́ súra tó lè falákì. ẹ gbọ́ àgbáyé
wa kula a'udhu bi rabbin nasi anabi wa ni bi se mejeji yen nikan yo tu wa ke kula a'udhu bi rabbin nasi malikin nasi ilahin nasi min sharri alwaswasi lilkhannasi alladhi yuwaswisu fi suduri nasi min aljinnati wan nas anabi wa ke be sallallahu alaihi wa sallam yo ke kulu wallahu ahad ni je suratul ikhlas yo ke suratul falaq yo si ke suratul nas yo ke meteta anabi su meteta papo yo ke si atelewo ba ke don go umma ya musahmi ma mastato jasadin kullu sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam anabi wa ke awon aya meteta yi tan umma ya musahmi ma mastato jasadin Aisha ni so yo Aisha wa ni anabi wa fi owo re mejeji ni yo fi pa gbogbo bi to ba towo re ba ba lara re pata gbogbo ran bi ma fi pa ya buda ubi ma to ni ta tun lo re wa wa ji Aisha radiyallahu ta'ala anha wa ni anabi wa bere lati bi ori yo bu la patoke bi yo ye do dipe yo ma do pa yo ma fi pa yo bayi wa waji wa waji hi se bo yo waji na nbe wa ma ko yo oju le ko to ba pa ori to yo wa ko lo bi o yo ti pa yo ti pa ju re na le gba to ba ke mete ta sowo tan yo ti pa bi oju re na ya budahu bi ma ala rasi wa wajihi wa ma aqbala mi jasadi ya fu'alu zalika la samarati anabi obi pa ori obi pa oju bi obi pa gbo bi ti o ba ti owo re ba le ba lara re patapata ye fo anabi asiba se le yi katala samarati anabi ama se be le meta e meta la anabi o se be ko to sun sallallahu alaihi wasallam yo wi be le meta ko to sun ni sallallahu alaihi wasallam tabawo a ri wi pe ka so wi pe ka fowo pa ka fowo ba ka fowo pa oju ta ba sadua ta aliwaji o je tuntun ma se o le waji ibada duai o je tuntun kódà ni ìṣẹ́gbẹ́ bí àwọn sàábé lẹ́ṣẹ́ anábì yìí rí anábì fún ara rẹ̀ ṣe ó practice yẹn ni sunna tó lè fẹ́ ilé yà ni kì í ṣe pé sunna tó lè kọ̀rà rírí yà kì í bá nàbí kọ̀rà rẹ̀ sunna tó lè fẹ́ ilé yà ni anábì fún ara rẹ̀ ṣe é ni kí la wá rí ta kí la wá rí lóbẹ̀ tàbí wá wá rọwọ́ àwọn tó ń sọ wípé ká fọwọ́ pa ojú pé bídíà ni ibi lọ ti rí yẹn a mú ọ̀rọ̀ kan ni ẹjẹ́ àlọ́mú dání kí ló rọ̀ wọ́n ni wípé àwọn tá ń wí wàhálà lọ ń wá nínú ẹ̀sìn wọ́n lọ kéwu wọn tán lọ ké nítorí kan lébi dá wàhálà lẹ́ sínú ẹ̀sìn ìsìláàmù ni ọ̀nà tí ayé ń gbà bá ìsìláàmù jà ọ̀nà tó pọ̀ ni ló fi jẹ́ pé ìwọ tó bá ti pe ara ní mùsùlùmí ìmúra tó mú pọ̀ ọ́ múra ìmọ̀ dání ọmúra àwọn ọ̀tá dání lọ́nà tó pọ̀ ọ̀nà táwọn èèyàn ń gba kojú islam ọ̀nà tó pọ̀ ni ọ̀nà tó pọ̀ ni ló jẹ́ pé àwọn táwọn sọ yìí ẹ pé àwọn kan bẹ tán sponsor wọn tí wọ́n á fi kówó lé wọn lọ́wọ́ bóyá ẹ lè máa dàrú in tí ò rí bẹ́ẹ̀ máa lọ sọ pé ó rí bẹ́ẹ̀ in táwọn èèyàn ṣe tó jẹ́ nǹkan dáadáa ẹ máa sọ pé kò dáa ẹ máa fẹnu bàjẹ́ ọlọ́run yóò wọ láàánú bí wa mahamma sọláwá lè wá sálámà gbogbo báyìí ọlọ́run bá paná ẹ amiina ọláńdé bí lọ́dọ̀ ọlọ́run sọláwá lè wá sálámà sọláwá lè wá sálámà amiina ọlọ́run mahamadu rasulillah sọláwá lè wá sálámà lákòótọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a ti mú wáyìí àtàwọn àdìsí a rí wípé kò sí èmi jí ń bẹ rárá èyàn ò ní de pé yàn ń fà wọ́n yàn ń da yàn ilé ìkìlẹ̀ àwọn méjèèjì tó ti má dín sí wá ó ti tó wa rọmọwò ló sọ̀tà àkọ́kọ́ aisha ló sọ̀tà kejì kí la tó ń wá gi ọ̀rọ̀ ti parí ká ṣàdúà ká fọwọ́ wa bọ́jú ẹ̀yìn èèyàn ó ṣàbùrú ń bẹ̀
e ja mo sadu aba tin se lo olohun wo la nabi jesus mo gbadu awa amin wala la ilaha illallah amin wala muhammad rasulullah sallallahu alaihi wasallam fatiha allahumma salli ala sayyidina muhammad wa Sawa banana, do like, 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 do like